Orúkọ mi ni ìyáàfin Oriyomi Osundele. Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ The Greatest Peer tí olórí wa ń jẹ́ Doyin Amodu. Doyin Amodu ló kó gbogbo adé bí báyìí. Ọlá Doyin Amodu tó jẹ́ kan nínú ọmọ bàbá Agbako torí ẹni gbogbo wa ṣe wà ń bí gbogbo òṣèré tó wà bíbá lónìí. Ọmọ ẹgbẹ́ The Greatest Peer ni wá tàdé jẹ́ tampa. Kọ́lọ̀ bọ́lánú kó má fi ohun wa gbé bàbá Agbako jáde. Kó má gbé dìde. Ikú bàbá dùn gbogbo wa torí bàbá dáadáa fẹ́ kó lọ láàrin wa. Kò sí bárúgbó èèyàn ṣe máa dàgbà tó àní fẹ́ kó lọ. Bàbá dáadáa ni bàbá àlùbáríkà kọ́lọ̀ kó fi ọ̀run kẹ́. Òun là ń tọrọ fún wọn kọ́mọ rẹ kó gbẹ̀yìn àwa náà o. Kọ́mọ rẹ kó gbẹ̀yìn ọmọ rere ti gbẹ̀yìn wọn. Kọ́lọ̀ fọmọ rẹ gbẹ̀yìn àwa náà. Tọ́lá bàbá bá lórí ìjókòó bàbá ẹ̀dá onílé ọlá náà wà bí ẹ ṣe. Tampan success. Ìmọ̀ràn mi fún gbogbo òṣèré àti pàtàkì jùlọ àwọn obìnrin àwọn ọmọ wa tó ṣẹ̀ṣẹ̀ ń jáde lónìí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀ o, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Èmi tí mo sọ̀rọ̀ lónìí mo wà lọ́mọ 17 years ni mo ti wà nínú ẹgbẹ́ ìtàgé tí mo sọ̀rọ̀ níwájú yín lónìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mi ò pìtàn bànújẹ́. Mi ò rò ní tíátà náà tó lè nítorí Yọmí báwo. Pòdúsà ni mí, mo dẹ̀ ń hàtì dáadáa, bẹ̀tẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ tíátà iṣẹ́ tó dáa ni, bẹ̀tẹ̀ fọgbọ́n ṣe o. Ẹ má wá ògo tipátipá, ẹ má wá òkìkí túláàsì. Ẹ ní bàbá Agbako, ẹ wò pàtó ti ń bá bọ̀ láti 1960 ni bàbá ti ń ṣe tíátà bọ̀. Ṣé gbọ́jọ́ ọlá alẹ́ wọn dùn báyìí? Ọlá àjọkọjá alẹ́ tí náà dùn o. Ọlọ́jọ́ alẹ́ tàwa àyà yín náà dùn lágbára Ọlọ́run. Ẹ ṣé. Mo gba gbogbo ẹ̀yin bàbá wa náà nímọ̀ràn ẹ wo bó ṣe yẹ bàbá Agbako. Ọlọ́run á jẹ́ kó yẹ àwa náà o. Thank you Oriyomi Osundele. Mo tọ́ lẹ́ẹ̀kan pé mo fi ọdún méjì gbé pẹ̀lú bàbá Agbako. Ọdún méjì ni mo fi gbé pẹ̀lú bàbá ní Mọ́sálà ní Ìbàdàn. Bàbá Agbako jẹ́ olótìtọ́ èèyàn. Bàbá kì í ṣe tó máa gbowó iṣẹ́ tí ò ní ṣe. Tí ò bá ráyè ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò ráyè ìkówó ẹ̀dá ni mi ò lè wá. Ẹlòmíì nínú àwọn tíátà àgbà yẹn wọ́n á gbowó iṣẹ́ mẹ́ta tó láti máa fi ṣe ẹyọ kan. Ọ̀rọ̀ bàbá ò rí bẹ́ẹ̀. Bàbá dáadáa ni bàbá. Bàbá ò ń parọ́. Bàbá yẹn dẹ̀ sòtítọ́ ọdọọjọ́ ọkú wọn ni. Ẹ̀kọ́ tí mo kọ́ láwọn ni pé ká sọ òtítọ́. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Olumo wa ìkànnì jígí alára. Ìkànnì Olumo wa ìkànnì jígí alára. Ètò tó fún mi lóye, ètò tó wà ní